bí a bá ń joyè, bí a bá ń jàdùn, bí a bá fi tẹ́múrẹ́ jẹ́ ká ó tó jẹ tọ́kì tó jẹ chicken tó jẹ gbogbo ẹ̀. Ká má gbàgbé pé Atipo lajẹ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń gbòòrò, bí a bá ń momi ojú lámúso. Ọ̀rọ̀ rẹ̀ o ará mi o. Ká má gbàgbé pé Atipo lajẹ láyé o. Èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí o, tó fi gbogbo ayé kọ́lé, tó fi gbogbo ọ̀nà ra mọ́tò, tó sọ ẹ̀mí rẹ̀ nù náà ará mi o. Ó mà ṣe o fẹ́ni tí ò lọ́lọ́run. Ẹni tó bá kú láì ní Jésù, òun ló pàdánù jù láyé. Bẹ́ẹ̀ ni, kó o fi gbogbo ọjọ́ kọ́lé, kó o ra mọ́tò, kó o ní gbogbo nǹkan láyé tó bá ní Jésù, ayé asán ló wá. Òun gbọ́ mi, òun wò mí ò ní Jésù, fi ayé fún Jésù. Àjòjì la jẹ́ láyé, àjòjì la jẹ́ láyé, ó ti wù káyé ìlàdùn tán, a ó padà lọ́jọ́ kan. Ilé ayé yìí àwa nájà ni, àwa nájà ni. Tó bá dẹ̀ ti dé bus stop ó di dandan kò sùn. Bẹ́ẹ̀ ni, torí bá a pẹ́ láyé bá ò pẹ́ o, ikú ló pín ohun gbogbo. Kó o lo Medicare, kó o lo Medicare, kó o lo foundation, kí ló tún lò? Kó o pancake gbogbo ẹ̀. Ọjọ́ kan máa fayé ilẹ̀ náà ni, kò sẹ́ni tó wáyé tí ò ní lọ, àwáyé má ló kọ́ ọ sí. Bá a pẹ́ láyé bá ò pẹ́ o, ikú ló pín ohun gbogbo. Bá a lówó láyé bá ò dẹ̀ ní rárá, ikú ló pín ohun gbogbo. Bá a bímọ láyé bá ò dẹ̀ bí rárá, ikú ló pín ohun gbogbo. Ènìyàn ronú ọ̀run ìsìn o, ikú ló pín ohun gbogbo. Ilé má dàwòrò làbí ké tọ̀tọ̀, kọ́rọ̀ má dàríwó là ń kíbò sí, kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ́gun. Ẹni tó láṣọ kó má bàa padà wọ àkísà o. Kéènìyàn rò ó, kéènìyàn rò ó kó má bàa ṣẹ̀ lọ́rùn ọba. Kéènìyàn rò ó, kéènìyàn rò ó kẹ́ṣẹ̀ má bàa jàre rẹ̀. Atipo àti àlejò ní ajẹ́ láyé. Ìwọ tó gbọ́ mi tó wò mí, ọjọ́ kan a máa fayé sílẹ̀. Mẹ̀túsẹ́là gan tó lọ 99 years ó pàpà lọ. Bẹ́ẹ̀ ni, Atipo àti àlejò ní ajẹ́ láyé. Ǹjẹ́ o ti múra tán láti pàdé Ọlọ́run rẹ̀? Atipo àti àlejò ní ajẹ́ láyé sẹ́. Lọ́jọ́ kan ní bàbá mi lọ́run ìránṣẹ́ pè mí, ó ní a ti fi lélẹ̀ fún èèyàn kan láti kúlẹ̀ kọ̀ṣe lẹ́yìn èyí ní ìdájọ́ ni. Ó ní àwọn oníṣẹ́ aláìfarahàn níwájú ìtẹ́ Kristi láti dí ohun tá a ṣe inú ara ìbá ṣe rere ìbá ṣe búburú. Ṣé ìwọ tó ṣe búburú tó gbọ́ mi, yí padà lónìí, ronú kó pìwàdà, fi ayé ẹ̀ fún Jésù. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá kú tí ò bá ní Jésù, gbogbo ayé wọ́n lè máa sà ẹ́ kọ́ máa kì ẹ́. Tó bá kú láì ní Jésù, ọ̀nà àpáàdé ní sòsè. Bẹ́ẹ̀ ni, Atipo àti àlejò ní ajẹ́ láyé. Lọ́jọ́ kan ni bàbá mi lọ́run ìránṣẹ́ pè mí, pé ọmọ darí wálé òye tó ṣe yẹn tó. Ó wá jíyè fún mi bó ti ṣe lò ayé rẹ̀. Àkótúnṣẹrú mọ́, àkótúnṣẹrú. Ó mú wa kúrò lóko ìgbèkùn wa, ò sọ wá dà láyọ̀. Nínú ìparun ló ti wá wárí, ó mú wa padà wá ságbo. Ó sọ wá di àjùmọ̀jogún ìgbàlà. Àti ní ìgbàlà ọ̀fẹ́ nínú Jésù. Ṣé wọ́n ti ní ìgbàlà yẹn? Àwa ti yé. Tó bá dalẹ̀ bó bá dòru, lọ́jọ́ tí Jésù bá dé o, kò ní pẹ́ dé, a ó pàdé rẹ̀ láwọ̀ sánmọ̀, a ó kọrin àìkú lọ́dọ̀ rẹ̀. Jésù ló ní kí n kọ sí ẹ. Ìwọ kan gbọ́ mi òwúrọ̀, fi ayé ẹ̀ fún Jésù lónìí. Torí pé tó bá kú sí ipò tó wà yẹn, ọ̀run àpáàdé ní sòsè o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ní kí n kọ sí ẹ. Wá sọ́dọ̀ Jésù, má ṣe dúró, má fi gbàlẹ́ dọ́là. Lọ́rọ̀ rẹ̀ ló ti fọ́nà wá o. Ó dúró ní àárín rẹ̀ lónìí. Ó fi pẹ̀lẹ́ pé wá jájọkọ́. Ìpàdé wáyé ó jẹ́ ayọ̀. Fọkàn wá bàbá làwọn ẹ̀ṣẹ̀ tá ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù. Nílé ayérayé, nílé ológo, Olúwa yóò kà èmi àti èyí ànífàyè bọ̀rún jẹ́.
lórúkọ Jésù àmín.